Hi everyone, my name is Olatilewa Ifá Iwori, the Oluwafa of Alagbadowa, which you all know as Ifá White, as Oludewa number one, Ifá Angelis. Iti amwa funi mi ojo otoni, omoni agbo, ti asheshe sita. Nitori wipe, ilega lukun oro, aison. Onge ni eda kuni aison si kero ni bumi mo le ki npa tu mi sita ki fie sile ele to ma yo ni fi aison do wa mo le oruko abo ti a se jade fun wulo fun gbogbo ma raye ohun ni a mo si GBS general body solution ago eje ago to sise fun nkan to po tori e ni a si so ni general body solution ago yi o jo 100% natural to si je wipe awon igbogi to je igbogi to je awon igbogi didi to je awon igbo to si igbogi to se ara lore ohun la fi se awon eso to se ara lore ohun la fi se to si je wipe ti a ba lu bo se je ka lu toto ni ki a ri iyi pada mo fe ka ra ka don wo yoruba ni don wo lo bi yo kere mo a tun wa fasiko yi so fun wa wipe awa ti a ba nife si awon ise fa gẹgẹ bi awori ola fun awa toju owo ba npon eledun ma re oni je ka ko sinu osi ifa ni be yan ni owo lowo bi oku eyan elomi wa aisan to nse awon owo ni o eni ba wa fe iyonu to ba npe nkan ni iyonu aye iyonu je nkan pataki to ye ka ma lo gbogbo bi ti a ba nlo ti a ba ti n ba n pade elomi a fe se interview ni elomi a fe lo si iru okere ni to ba ti le iyonu to ba da sare dodo ni ki won yonu si nibe látún ní pègùn rẹ pègùn rẹ jẹ iṣẹ ifá tó ní agbára torí ègùn ló ń jẹ lómi ẹrẹ lómi a kò máa ṣí kiri bí ẹyẹ ègùn ni elédùnmarò ní jẹ kí ègùn lé ègùn oko ègùn lé ìyá ègùn lé ìbàbà elédùnmarò ní jẹ kó jẹ ní àti wọ a sì ní agbélépọta náà nítorí oní ẹni tó ń ṣe agbélépọta kó máa mọ èèyàn tó ń pa ẹni ká ń bá gbélé tó jẹ ọta ẹni báwo ló ṣe fẹ mọ agbélépọta ló lè po èèyàn bẹ àwa tí a bá wá ń ta ọjà a ní ọṣẹ ìtajà náà ẹlòmíì kan pàtẹni kò rẹ ní yọdọ ẹ ń burúkú ni o tó bá jókòó tó lọ ń jí làwọ kùtùkùtù tó tó múra sọrọ ààrẹ tó wẹ ọṣẹ ìtajà tó dáa kó mọṣẹ ìtajà báyìí kó wọn kó wọn sórí ọjà ẹ kó lọ ń lẹkọọ dowó ni o elédùn máa rè wà níjà fi kájẹ gbèsè ọpọlọpọ ẹlòmíì lọ yáwó ṣòwò ìgbà tọjà wà tá nǹkan ìwọ tó lọ yáwó iye bí ìṣòwò ṣé kò yẹ kó mọ kó yẹ kó o ṣe ọṣẹ ìtajà tó dángájíá a dẹ̀ tún ní àgùnmu ọfà a ní àgùnmu jẹ̀dí a ní àgùnmu oríṣiríṣi ní nǹkan tí a bá fẹ́ ẹ lè mẹ́sẹ̀gì wa ní platform wa ó jẹ́ ní youtube channel wa ní evangelism tv tí ẹ ti mú náà ni elédùnmarè kò ní padà lẹ́yìn wa tí ẹ mọ̀ sí special ifá foundation. Ká má gbàgbé àṣà wa àṣà ọmọ Yorùbá kò yẹ kó má ti ẹ̀ kú o ká má gbàgbé àṣà wa ká má gbàgbé àṣà wa ká má gbàgbé àṣà wa àṣà ọmọ Yorùbá kò yẹ kó má ti ẹ̀ kú o ká má gbàgbé àṣà wa. Abínibí bàbá wa òun abíwa bí bàbá wa ni àṣà ọmọ Yorùbá kò yẹ kó má ti ẹ̀ kú o ká gbàṣà náà gẹ́gẹ́gẹ́ ká má gbàgbé àṣà wa. Olùmímọ ti Orunmila tá a fi ṣe ìtanijílẹ̀ ní a máa rí nínú ẹsẹ̀ ìwòrì lọ́wọ́ ọ̀tún ìwòrì lọ́wọ́ ìṣẹ̀wọ̀n abaláwo pápọ̀ wọ́n ní ká máa pè ní ìwòrì méjèèjì ẹ̀tẹ́ tí bẹ̀lẹ̀gẹ́ máa bá mi ká lọ. Ǹjẹ́ ẹyẹ lélẹ̀ gan owó lẹ́nu olúwo àṣẹbẹ̀ǹbẹ́ lẹ́nu ti fá ifádé aláṣẹ ọ̀pẹ̀dé àbìṣẹ́ wàrà ẹ wọ̀nà tí mo pa Orunmila tí mo fi jẹ́ bẹ́ẹ̀ níbẹ̀ rèé. Ó ní bẹ́ẹ̀ gẹlẹ̀ ní babaláwo tèmi ń ṣẹnu rí kí fá bẹ́ẹ̀ lọ́mìlà ń ṣẹnu rí fọ́ sílẹ̀. Ó ní bẹ́ẹ̀ gẹlẹ̀ ní babaláwo tèmi wí fèmí òun wò mí mò ń wò ẹ́ ta ló ṣe múnú ara wa
aduwa fun yi meje atara magba iyen mo ju ekun sun bere omo ebo lo ni ko se eni aba da fai fun ifa pe nikan re ele nbe do won won ifa pe le ma rugo ifa ni ko si egbo bi fati wini yen ko si owowo obi orugbo ifa ni ko lo fi bo yi moja fun ifa le ado lomo e ri yi moja nigba ba se nigba to ju omo pon o ba to won mi la lo won le do lomo laye omo mi la rugo fun do lomo omo la wa kini lo o la omo e ma se nko egbin oni se ni ko ni su iyen moja lo n gbo Iyemoja de kere obi mo looto obi omo were inu edun ko mu do lomo laye asiyan do lomo laye e o mo wo omo tele dun ma re fun e mo fe ka mo pe ogba awon omo ta n bi ni ode oni elegbe omo lo poju ninu eje ka ma da fa fawon omo wa ni ekonko eje ka de ma moju to omo omo se pataki eledumare oni jara bi ku omo ni ase fa ni ase eledumare oba dani waye ta ma fa fagun orunmila o se fa fun iyemoja do lomo to po ngba to wa ya ni ojo kan gbugbu awon awo ti awon orimo le fin jeun ile iyemoja lo ma nwa iyemoja wa dide ni ojo kan o lo si ode awo ko to de iyemoja je ni to buru mu fe ka mo ipe yan abi amu a o pe ke ma bo mo wi ifa ni sugbon ko da ki yan buru ju le omo ti o ba buru mo mo ju nkan mi a ma se omo na ko ni le bo bi e so e je ka fi ogbon to omo ta ba bi oru omo lojojumo iyan ni ko gbon eletumare oni fomo da wa lamu ka ma fafagun iyemoja lo so de awu iyemoja je ni to yin pe ta awon mi ba se nkan kekere ati lu won to ba se nkan kekere ati lu won ko to se nkan kekere ati awon mo na wa wo pe iya ile iya yi lilu lilu ti poju ka won ti e kun pada sibi ta won ti nbo ase legbe omo la awon mo na awon mo ba ni kila won ti e le se to ma fi lu awon ta won ma dake mo lowo gbugbu abi amo ton wo mi o ni omo oni dake mo e lowo o ni ri wa la lori omo emi na ni ri wa la lori omo ka ma fafagun ibi ti iyemoja ko to de lato de awon mo ba mu gugu awo ngba ta awon mo mu gugu awo o ba fo ngba ta awon mo fo gugu awo ton bi yemo ja se nbo lona o ba ni ko hun ti e ya ile ohun mi la yemo ja ba ye lo mu ohun mi la ye ohun lowo kan bu ohun la ba da fa fun yemo jo di wu meji ah ohun la ni le to nlo yi awon mo e ti se ese kan to ba dele ma na won sa ma wu won bayi tori to ba na won ti lojo na la won ma pada okunrin mi fe yawo ko mo pe legbe mo lo fe a ko lohun fe gba bayi la ba lo ni ase leto ma ya ni ri wala e je ka ma fi suru kun gbogbo n ta ba n se ile aye asa awon omo yi ti re ye mo ja sinu pe to ba ti dele bayi to ba ti le nu awon bayi awon ma dake mo lowo ni n ye mo ja de ti da fa ko to dele awon mi la so pe le to n lo yi o awon mo e ti se ese kan to ba ti dele sa ma wo won nigba ti ye mo ja ma dele looto gbogbo awo to wa ninu ile la awon mo ti fo pata ah kire bẹ́ẹ̀ làwọn ọmọ náà wá dúró ní dúró pé kó tiẹ̀ lè nu àwọn iyemoja náà bá ń wù wọ́n ló bá di òun wò mí mo ń wù ẹ́ ọba bẹ̀rẹ̀ sí ní wòra wọn wọ́n bẹ̀rẹ̀ sí ní wọ́n sọ sọkùnrin pé kó tiẹ̀ nu àwọn káwọn tiẹ̀ padà ó ti ń nu àwọn ti pẹ́ ẹ̀kọ́ tí fàyè ń kọ́ wa ni wípé a gbọ́dọ̀ le jù mọ́ ọmọ tá bá bí torí àmọ́ ìwú ọmọ tá tọ́ jẹ́ eléèdùmarè òní járí wàhálà a ò ní ṣe ẹlẹ́yàwó a dẹ̀ ní rí kó ọmọ orin ni iyemoja bẹ̀rẹ̀ sí ní kọ ìṣubá kọrin bọ̀ wọ́n lẹ́nu o wa wo yo iyemoja wa wo yo lomo agbesere o wa wo yo o wa wo yo iyemoja wa wo yo lomo agbesere o wa wo yo babalawo ni fa o wa wo yo iyemoja wa wo yo lomo agbesere o lo wa wo yo iyemoja wa wo yo lomo agbesere eledumare oni je ko mo ku lowo wa a o le ri wahala ìjà àjò ní iyemoja ń jó ayọ̀ ló kù lóyọ̀ ó lóun á tún fà ṣe wọn náà nìkan òun tún fà ṣe lẹ méjì aláwo láyìn aláwo níyìn fàyìn fàníyìn elédùmarè ọba lọ́hùn-ún edùmarè òré ni à ń foríyìn fún ẹwọ̀nà tí mo pọ̀ mí là tí mo fi jẹ́ bẹ́ẹ̀ níbẹ̀ rí òun wò mí mò ń wò ẹ́ ta ló ṣe ń nà ara wa dábò iyemoja tàrá màgbà yẹn mọ́bí ẹkún sùn gbére ọmọ ẹbọ lọ́nẹ́gbẹ́ máa ṣe ó gb iyemoja bí òṣèré kú ọmọ tọkàn ẹ wá balẹ táwọn ọmọ náà wá yàn tó yanjú ohun tí fàyè sọ fún wa wípé sùúrù la fi ń tọmọ bó o fọwọ líle bó o fi gbogbo ẹ tọmọ ìyàn ní pé kọmọ gbọn ọgbọn òye òun la fi ń tọmọ o eléèdùmarè òní járí wàhálà o ọrọ wa dijó ọrọ wa dayọ iyemoja bẹrẹ sí ní jó ó bẹrẹ sí ní yọ ọrọ tiwa náà àgbàjó gbogbo àgàn tó ń wò mí tóun fojú sunkún ọmọ tóun bẹ lọ́wọ́ ọmọ ní àṣẹ eléèdùmarè a fi ọmọ alálùbáríkà ló fi ta ẹ lọ́rẹ̀ẹ́ o
Eledumare oni gbomo to ti bi oni ri wahala eni to ti bi kan abc eni to nfe beje abibeje eni fe beta abibeta eni fe bibefa gan abibefa be loro wa se ma ri o onko awoyo baba lawo o wawoyo Iyemoja wawoyo olomo agbesere o o wawoyo nile ifa o wawoyo Iyemoja wawoyo olomo agbesere ela mo yin bo yi ela mo yin bo yi ori sa duro bo.